Good afternoon and welcome to Oyo State Today on BCOS Television. I am Boluwaji Ogumola. The State Governor, Engineer Iroyin Ipinle, has reaffirmed his administration's commitment to peace, security, good governance, and fiscal responsibility, assuring that the state will remain safe, stable, and open for business. The governor gave the assurance during the official opening ceremony of the state's 50th anniversary celebration held at the International Conference Center, University of Ibadan. Details are presented by the Governor's Office correspondent, Olalekon Sulaiman. The International Conference Center, University of Ibadan, was beehive of activities on Monday as Oyo State formally commenced activities to mark its 50th anniversary. Dignitaries, top government functionaries, political appointees, traditional rulers, religious leaders, sons and daughters of the state from across the country converged on the popular event center for the historic celebration. From the entrance to the main hall, where guests sat patiently to witness the day's programs, photographs of past governors of Oyo State were prominently displayed, reflecting the state's rich political history. Speaking at the event, the state governor, Engineer Iroyin Ipinle, described the Golden Jubilee as a moment of reflection, responsibility, and renewal, noting that the journey of Oyo State over the past 5 decades has shaped its identity, resilience, and progress. Governor Ipinle, who said he was speaking not only as a governor, but also as a citizen whose life has been deeply influenced by the state, stressed that the true strength of the state lies in its people. But today is not only about honoring the past, it is about securing the next 50 years. As we mark this Golden Jubilee, we commit ourselves to a future built on strong institutions, sustainable growth, empower young people, inclusive development, and lasting stability. The governor also expressed appreciation to security agencies and service commanders for their sacrifice and dedication in keeping the state safe. Earlier in his welcome address, the chairman of the Oyo at 50th Anniversary Committee, Honorable Said Fijabi, said Oyo State stands confidently when compared with subnational governments in emerging economies across the world. Honorable Fijabi added that the indigents and residents of Oyo State are optimistic about a future marked by expanded industrialization and increased investment, driven by sustained infrastructure development and policy stability. Oyo State is strong. Oyo State at 50 is confident. Oyo State at 50 is ready for the next step, the future. Let us recommit ourselves, the indigent, the citizens, ourselves as leaders, citizens, residents, and partners, to share the responsibility of building a state that honors its heritage while holding and embracing the future. In their separate goodwill messages, the Speaker of Oyo State House of Assembly, Right Honorable Adibo Ogundoyin, and the Chief Judge of the state, Justice Iyabo Yorima, represented by Justice R.B. Akintola, Acted Samson Bamidele, and Chief Mrs. Elizabeth Akinyele, commended Governor Iroyin Ipinle for his leadership. Under whose administration, the Golden Jubilee celebration is being held. They acknowledged and appreciated the governor's effort, describing his tenure as one marked by unprecedented achievement and inclusive governance. Also speaking at the event, a former governor of Oyo State and the present Olubadan of Ibadan, Oba Rashidi Adiwolu Ladoja, called for a minute of silence in honor of past leaders and heroes of the state. He also eulogized the effort and sacrifice of both past and present leaders who, during their years of service,
contributed immensely to the growth and development of Oyo State. The event featured musical renditions, a poetic performance by students of Baptist Secondary School at Gware, a documentary highlighting the history and development of Oyo State, the cutting of the anniversary cake, as well as captivating traditional drum performances. 5-0. Congratulations, Your Excellency, for your activity. The celebration climaxed with the symbolic release of anniversary balloon by the governor of Oyo State, Engineer Iroyin Ipinle Oyo, BCOS News. The State House of Assembly Speaker, Right Honorable Adebo Ogundoyin, has congratulated the government and the people of the state on the auspicious celebration of the state's 50th anniversary, describing the milestone as a testament to the resilience, unity, and progressive spirit of its citizens. In a briefer goodwill message at the opening ceremony of Oyo State at 50, held at the International Conference Center, University of Ibadan, the speaker noted that since its creation in 1976, Oyo State has continued to grow in influence, cultural relevance, and political stability, while also contributing significantly to national development. He applauded various administrations, past and present, for their efforts in building a state that remains widely regarded as the pace setter. The speaker commended Governor Iroyin Ipinle for sustaining a governance model that prioritizes infrastructure renewal, educational reforms, youth empowerment, agribusiness, and economic expansion. He further lauded past civilian and military leaders whose roles, he noted, laid the foundational pillars for the state's current progress. Right Honorable Adebo Ogundoyin also highlighted the contributions of traditional rulers, public institutions, the private sector, civil society group, the media, artisans, and community networks in shaping the development narrative of the state over the last 5 decades. While congratulating residents at home and in the diaspora, the speaker expressed at home and in the diaspora, the speaker expressed optimism that the next 50 years will usher in more economic prosperity, political stability, and infrastructural expansion for the state. The State House of Assembly has adopted the report of its Committee on Ethics and Privileges, which indicted Honorable Ibrahim Shitu, member representing Shaki West State Constituency, over a viral video in which he made allegations considered defamatory and damaging to the integrity of the legislature. The House made the decision following a report presented by the chairman of the committee, Honorable Benga Oyekola, representing Atiba constituency, at the floor of the House. However, despite accepting the committee's report and all its recommendations, the House rejected the apology tendered by Honorable Ibrahim Shitu and referred the matter back to the Ethics and Privileges Committee for further disciplinary recommendations. The Ethics Committee had been mandated to investigate the viral footage following a resolution of the House on Tuesday, January 20, 2026. Honorable Shitu was alleged to have publicly accused the majority leader, Honorable Sonjo Onolapo, Ogbomoso South, of receiving bribes from the chairman of Shaki West local government, while also casting disparaging remarks on the Speaker and the House proceedings. The committee reviewed legislative instruments, oath of office documents, and viral video footage, ensuring that due process and principles of natural justice were fully observed. You can reach us on GoTV, channel 134 and channel 113 on Star Times. Now, before I go, contribute your quota to move Oyo State forward. That ends the Oyo State News. Good afternoon.
marhaban Ramadanu. Ramadan oṣù ìkẹ́ marhaba bíkáyà Ramadan àsìkò tó ti tó láti ṣàpọ́nlé oṣù Ramadan gẹ́gẹ́ bí ìṣe wa lọ́dọọdún nílé akéde oríta Àbàṣọ̀run Ìbàdàn BCOS. Àwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan tún ti wà nílẹ̀ ìyẹn Olóyọ̀lé 98.5 BCOS television gbogbo ń tẹ́ ẹ fẹ́ lójú kan ló wà àti rédíò tó ń ti tẹlifíṣàn wà pẹ̀lú àwọn kan ọ̀jọ̀kan ètò tẹ́ ẹ fẹ́ so nígbọ̀wọ́ ẹ̀ lówó péréte ìdí abárè ìta fi pé gbogbo ẹni tó lọ ń bùn lásìkí láti fi gbé súnà nẹ́bì ga so nígbọ̀wọ́ àwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan wá sí àwẹ̀ lọ́sàn-án àti lóru àtìdájí wákàtí kan 30 ìṣẹ́jú ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ìṣẹ́jú mẹ́wàá bó sì jẹ́ ìṣẹ́jú márùn-ún lẹ́yìn ń fẹ́ àǹfààní ń bẹ fún yín láti wá so nígbọ̀wọ́ ẹ̀ lówó péréte gbogbo níjọ lọ́gbàlọ́gbà bàbá àdínì ìyá àdínì ẹ wá fi ń tẹ́ ẹ ní ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ kọ́lọ́hún lè ṣàdìpẹ̀lẹ́ oore ẹ lè kàn sí alága ìgbìmọ̀ Ramadan ìyẹn tọdún 2026 ní ẹ̀ka yàrá àyàwòrán camera unit tàbí kẹ́ ẹ pè alága Alhaji Ibrahim Adéoyè ọmọ adá mọ́mọ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 07069 636433 07069 636433 BCOS 2026 Ramadan eléyìí ò ní jópin wa intansurula yansurukun. ẹ káàsán àsìkò iṣẹ́ láti àárọ̀ ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ la mú wá fún yín Adémọ́lá Balógun lórúkọ tèmi. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣàtẹnumọ́ ìfaraẹnijìn ìṣèjọba rẹ̀ fún ìfẹsẹ̀múlẹ̀ àlàáfíà àti ètò ààbò ìṣèjọba tó dára àti ṣíṣe ojúṣe rẹ̀ lágbọn ètò ìṣúná. Ó fọwọ́ sọ̀yà wípé ètò ààbò tó péye yóò wà fún okòòwò láti lè gbèrú nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà sọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ yìí níbi ìṣíde ayẹyẹ àádọ́ta ọdún èyí tí wọ́n dá ìpínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀ tó wáyé ní ibùdó ìgbàlejò kan èyí tó wà nínú ọgbà ilé ẹ̀kọ́ gíga fásitì tìlú Ìbàdàn. Akọ̀ròyìn wa lọ́fíìsì gómìnà Ọlálékan Sulaimon ó bá wọn péjú síbẹ̀ àlàyé tó ṣẹ́kù rèé lẹ́nu Dámilọ́lá Awólabí. Fọ́fọ́fọ́ ni gbọ̀ngàn àpérò fásitì Ìbàdàn kún lọ́jọ́ Ajé èyí tó jẹ́ ìṣíde ayẹyẹ àádọ́ta ọdún ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ìkan àwùjọ, àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba, àwọn tó dipò òṣèlú mú, àwọn orí adé, àwọn aṣáájú ẹ̀sìn àtàwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́kùnrin àti lóbìnrin ni wọ́n kóra jọ fún ayẹyẹ náà láti ẹnu ọ̀nà àbáwọlé títí wọ inú gbọ̀ngàn ọ̀hún níbi tí àwọn àlejò jókòó sí ni wọ́n ti ṣàfihàn àwọn gómìnà tó ti jẹ nípínlẹ̀ Ọ̀yọ́ àti ètò òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ láti àádọ́ta ọdún sẹ́yìn. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ṣàpèjúwe ayẹyẹ àádọ́ta ọdún náà gẹ́gẹ́ bí àkókò tó pè fún ìrònú àti àgbéyẹ̀wò. Ó ní onírúurú nǹkan ló ti wáyé láàrin àádọ́ta ọdún náà. Ó ní yàtọ̀ sí pé òun jẹ́ gómìnà, òun tún jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ìpínlẹ̀ yìí sì ti nípa rere lórí ayé rẹ̀. Ó tẹnumọ́ pé gbogbo nǹkan tá à ń rí nípínlẹ̀ Ọ̀yọ́ kò sẹ́yìn àjọṣepọ̀ àwọn èèyàn. Ó mọrírì àwọn àjọ aláàbò lónìrànràn àtàwọn olórí iléeṣẹ́ aláàbò fún ìfaraẹnijìn wọn fún ìfẹsẹ̀múlẹ̀ ètò ààbò.
ṣáájú nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀ alága ìgbìmọ̀ tó ń ṣe kò kárí ayẹyẹ náà ọ̀gbẹ́ni Saheed Fìjàbí sọ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ti lè fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn ìjọba orílẹ̀-èdè mìíràn lágbàáyé ọ̀gbẹ́ni Fìjàbí tún fi kún pé àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ tún fìrètí hàn nínú ọjọ́ iwájú tó dára nípa ọ̀kan-ò-jọ̀kan ìdókòwò àti ìpèsè àwọn ohun èlò amáyédẹrùn nínú ọ̀rọ̀ tọ̀tọ̀ tí wọ́n sọ olórí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ aṣòfin Adébọ̀ Ògúndòyìn àti adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ adájọ́ Ìyábọ̀ Yẹ̀rímà ẹni tí adájọ́ Akíntọ́lá ṣojú fún architect Sunday Bámidélé àti olóyè Elizabeth Akínyẹlé lu gómìnà Ṣèyí Mákindé lọ́gọ̀ ẹnu fún aṣáájú rere tó jẹ́ pàápàá fún ayẹyẹ 50 ọdún náà tó wáyé lásìkò ìjọba rẹ̀ wọ́n mọ rírì gómìnà bákan náà ni wọ́n tún ṣàpèjúwe ìjọba rẹ̀ gẹ́gẹ́ bí èyí tó kún fún ọ̀kan-ò-jọ̀kan àṣeyọrí tó sì tún lọ́wọ́ aráàlú nínú ìṣèjọba rẹ̀ nígbà tóun náà sọ̀rọ̀ ẹni tó fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ títún ṣe Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà ní kí àwọn èèyàn dúró ìṣẹ́jú kan fún àwọn akọni àtàwọn aṣáájú tó ti sùn nípínlẹ̀ Ọ̀yọ́ ó ṣe sàdánkátà akitiyan àwọn aṣáájú tó ti lọ àtàwọn tó wà níjọba lẹ́nu lọ́lọ́ yìí tí wọ́n ti kópa mánigbàgbé nínú ìlọsíwájú àti ìdàgbàsókè ìpínlẹ̀ yìí lára ọ̀kan-ò-jọ̀kan ètò tó wáyé níbẹ̀ ni àkànṣe orin kíkọ látọ̀dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama onítẹ̀bọmi àgọ́ ààrẹ ṣíṣàfihàn ìtàn àti ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́ gígé àkàrà òyìnbó tó fi mọ́ onírúurú eré ìbílẹ̀. 5-0. Congratulations, Your Excellency, Oyo Action. Bákan náà ni gómìnà Ṣèyí Mákindé tún ṣàfihàn àwọn fèrè kóbẹ́kóbẹ́ ayẹyẹ 50 ọdún náà Dámilọ́lá Owólabí ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. olórí ilé asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ asòfin Adébọ̀ Ògúndòyìn ti kí ìjọba àti àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ kú oríire 50 ọdún èyí tí ó ń ṣàfihàn ìṣọ̀kan àti ìfaraẹnijìn aráàlú nígbà tó ń sọ̀rọ̀ lórí àkànṣe ètò ayẹyẹ 50 ọdún ọ̀hún olórí ilé tẹnumọ́ wípé láti ọdún 1976 tí wọ́n ti dá ìpínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀ ló ti ń gbèrú ní gbogbo ẹ̀ka ó mọ rírì àwọn ìjọba tó ti lọ àti àwọn tó sì wà níbẹ̀ ó ní ajíṣe bí Ọ̀yọ́ láàrí Ọ̀yọ́ kìí ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan ó ṣe lára ìpa ayẹyẹ 50 ọdún ọ̀hún ló kún fún ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí àti ìfaraẹnijìn fún àmúgbòòrò ètò ọrọ̀ ajé òun nǹkan àmúlùdùn asòfin Ògúndòyìn lu gómìnà Ṣèyí Mákindé lọ́gọ̀ ẹnu fún ọ̀kan-ò-jọ̀kan iṣẹ́ ìdàgbàsókè tó gùn lé lẹ́ka ìpèsè ohun amáyédẹrùn ètò ìrónilágbára fún àwọn ọ̀dọ́ àtúntò lẹ́ka ètò ẹ̀kọ́ okòòwò àti ọ̀gbìn pẹ̀lú àmúgbòòrò ètò ọrọ̀ ajé bákan náà ló tún mọ rírì akitiyan àwọn orí adé ládéládé ẹ̀ka ìṣèjọba àti ẹ̀ka aládàáni ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àwọn iléeṣẹ́ ìròyìn àwọn oníṣẹ́ ọwọ́ fún àjọṣepọ̀ wọn nínú ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ ó wáá gba àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ níyànjú wípé kí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba fún ọjọ́ iwájú èyí tí à ń retí bákan náà ló sì gbàládùra pé ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò túbọ̀ máa tẹ̀síwájú. ilé asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gba àbọ̀ wádìí ìgbìmọ̀ ilé tó wà fún ìhùwàsí àti ìṣesí àwọn asòfin èyí tó ń ṣe àfihàn ìhùwàsí asòfin Ibrahim Shittu tó jẹ́ asòfin tó ń ṣojú àwọn èèyàn ẹkùn ìdìbò ìwọ̀ oòrùn Ṣakí nílé asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú fọ́nrán àwòrán kan èyí tí ó tàbùkù ilé asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ilé asòfin gbé ìgbésẹ̀ ọ̀hún níbàámu pẹ̀lú àbọ̀ wádìí ìgbìmọ̀ ilé náà èyí tí alága ìgbìmọ̀ ilé náà asòfin Gbénga Oyèkọ́lá tó ń ṣojú àwọn èèyàn ẹkùn ìdìbò Àtìbà nílé asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tó gbé wá síbi ìjókòó lé ẹ̀wẹ̀ lẹ́yìn tí ilé gba àbọ̀ wádìí ọ̀hún tán pẹ̀lú gbogbo àgbékalẹ̀ ìlànà àtọ̀ lórí ọ̀rọ̀ náà ilé asòfin kò gba ẹ̀bẹ̀ asòfin Ibrahim Shittu tó ń tọrọ àforíjì tí wọ́n sì tún dá àwọn àbọ̀wádìí ọ̀hún padà sí ọ̀dọ̀ ìgbìmọ̀ náà láti dábàá ìjìyà tó bá yẹ fún asòfin náà ìgbìmọ̀ ilé ni wọ́n gbé ìgbésẹ̀ ọ̀hún tí wọ́n sì pa láṣẹ wípé kí ìwádìí kó bẹ̀rẹ̀ lórí fọ́nrán àwòrán kan èyí tó ń sọ nípa ìṣẹ̀lẹ̀ náà lẹ́yìn ìjókòó lé èyí tó wáyé ní ọjọ́ ìṣẹ́gun tí í ṣe 20 oṣù kìíní ọdún yìí asòfin Shittu ni wọ́n fẹ̀sùn kàn wípé ó kan olórí ọmọ ẹgbẹ́ òṣèlú tó pọ̀ jùlọ nílé asòfin nípínlẹ̀ Ọ̀yọ́ asòfin Ṣàndó Adédoyin lábùkù wípé ó gba owó ẹ̀yìn lọ́wọ́ alága ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ṣakí
tó sì tún nàka àbùkù sí olórí ilé aṣòfin Adébò Ògúndòyìn àti ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Aláàfin tìlú Ọ̀yọ́ Ọba Akeem Ọwọ́adé ló ti pe àwọn ọmọ orílẹ̀-èdè yìí níjà láti fi ààyè gba ẹ̀sìn láti lè jẹ́ kí ìṣọ̀kan kó dúró ṣinṣin àti ìdàgbàsókè lápapọ̀. Ọba Ọwọ́adé sọ̀rọ̀ ìpèníjà yìí níbi ayẹyẹ àṣekágbá ayẹyẹ Istrat ti ọdún 2026 ti ìjọ Shafarudeen ní Islam, èyí tí àwọn èèkàn nílé àti lẹ́yìn òde tí wọ́n bá wọn péjú sí. Akọ̀ròyìn wa Adéọlá Ọládélé ó bá wọn péjú síbẹ̀. Olúfẹ́mi Ọdẹ́kúnlé ti wà níkàlẹ̀ fálàyé tó ṣẹ́kù. Olú ilé ìjọsìn Shafarudeen ní Islam Wákàjáyé nílùú Ìbàdàn ní àwọn èèkàn yíká orílẹ̀-èdè Nàìjíríà àti lókè òkun péjú sí fún àṣekágbá ayẹyẹ ọdún Ishrat 2026. Aláàfin tìlú Ọ̀yọ́ Ọba Akeem Ọwọ́adé dé sí àárín wọn tìlú tìfọn. Kódà àwọn ẹ̀ṣọ́ ìjọ Shafarudeen fi yíyan bí ológun ṣe àyẹ́sí Ọba Akeem Ọwọ́adé. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ọba Ọwọ́adé dúpẹ́ púpọ̀ lọ́wọ́ olùdásílẹ̀ ìjọ Shafarudeen Ọ̀jọ̀gbọ́n Sábìtù Ọlágòkè fún bí ó ṣe ń fọn rere ìdúróṣinṣin àwùjọ àti ìwà ọmọlúàbí. Ó wá ṣèlérí àtìlẹ́yìn fún ìjọ Shafarudeen. Fún gbogbo èyí tí wọ́n ti ń ṣe tí mo ti rí, inú mi dùn gidi gan ni. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe náà, àwọn èèyàn wa wọ́n mọ̀ ní ìgbéga láti bẹ̀ tó dẹ̀ jẹ́ pé wọn ò ní lè mọ wo ọwọ́ ẹgbẹ́ wọn láti di pé kó tó di pé wọ́n mọ̀ jẹun. So orú eléyìí ni màá fẹ́ sọ fún gbogbo àwọn olùdarí ìjọ míì náà pé kí wọ́n jẹ́ kí wọ́n wo eléyìí kan fi jẹ́ kó bí àwòkọ́ṣe tó lè mọ̀ ṣe. Ọ̀jọ̀gbọ́n Ọlágòkè nínú ìwé àpilẹ̀kọ tó gbé kalẹ̀ níbẹ̀ tí àkórí rẹ̀ jẹ́ níbo ni Nàìjíríà ń lọ, ìtẹ̀síwájú àbí ìyapa, ṣe àlàyé pé bí ó ti wù kí oríṣiríṣi èrò nípa àtúntò kó máa fojú hàn tó, àwọn aṣáájú ilẹ̀ yìí gbọ́dọ̀ mú ìbágbépọ̀ àlàáfíà àti ìtẹ̀síwájú gbogbo ènìyàn lọ́kùnkúndùn. Ṣé Kírísítẹ́nì àti Mùsùlùmí ṣé ń tòótọ́ la fẹ́ràn ara wa dénú? Àìgbàgbọ́yé Bíbélì àtàìgbàgbọ́yé Kùránì kò jẹ́ Mùsùlùmí àti Kírísítẹ́nì ọmọ wípé ọ̀kan ló yẹ ká wà nínú Ọlọ́run. Kó kálukú wá iṣẹ́ lórí tá a bá tiẹ̀ ṣe pé a fẹ́ tún dá wà náà ni kí ni ò ní dá wàhálà lẹ̀. Lẹ́yìn tí ètò ìkójáde àwọn ìwé tí ọ̀jọ̀gbọ́n Ọlágòkè kọ wáyé àti fífi ẹ̀bùn fún Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Akeem Ọwọ́adé lọ káàkiri láti wo àwọn iṣẹ́ ìdàgbàsókè tó ń lọ lọ́wọ́ ní olú ilé ìjọsìn Shafarudeen. Nínú ọ̀rọ̀ tí àwọn èèkàn tó péjú síbẹ̀ sọ, nínú èyí tí a ti rí Sẹ́nítọ̀ Yunus Akíntúndé, ó mọrírì àwọn àṣeyọrí aláìlẹ́gbẹ́ ìjọ Shafarudeen nínú ṣíṣe ìgbélárugẹ ìdàgbàsókè nínú ẹ̀mí, ètò ẹ̀kọ́ àti ọ̀rọ̀ orílẹ̀-èdè. Pípẹ́ nǹkan lè le lásìkò yìí, but ká nígbàgbọ́ wípé ó rọ̀. Ìjọba ń gbìyànjú. Tẹ́ bá wo dọ́là sí náírà lónìí, ẹ rí kó stable díẹ̀. Ẹ rí pọ̀ ọ̀rọ̀ ẹ̀ka kí òfin po lẹ́ni ó kí òfin po lọ́la ò sí ń bẹ̀ mọ́. Ẹ jẹ́ káwọn èèyàn ní sùúrù. Ìrọ̀rùn tí ń bọ̀ yóò dẹ̀ dé láìpẹ́. Mo dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run pé mo wá bí lẹ́nu. Àwọn àbá pọ̀ o, ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ bá bùn wá lówó àjẹun. Pòfẹ́sọ̀, àwọn eléyìí kọjá bẹ́ẹ̀. Tó bá ti dúró tọ́ Ọlọ́run tó dúró táwọn eléyìí, ọ̀rọ̀ rẹ̀ ọmọ ní lójútùú. Ohun tí wọ́n fi káàdì ayẹyẹ Ishrat 2026 nílẹ̀ ní ètò àdúrà fún àwọn akẹ́kọ̀ọ́ jáde oníwòlímọ̀ tí í ṣe ẹlẹ́ẹ̀kejìdínlọ́gbọ̀n irú ẹ̀ àti ètò àdúrà fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ dóyè ẹ̀sìn, èyí tí ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn Sheikh Abdulgani Agbọ́tọmọ kékeré darí ẹ̀. Ìgbìmọ̀ àwọn adarí ẹgbẹ́ oníròyìn níléeṣẹ́ BCOS náà kò gbẹ́yìn níbẹ̀. Lára ohun tó tún wáyé ní àyọkẹ́ láti inú Al-Quran lédè 5 ọ̀tọ̀ọ̀tọ̀, àmì ẹ̀yẹ fífún fún àwọn ènìyàn àti gígé àkàrà ayẹyẹ ọdún Ishrat ẹlẹ́ẹ̀kẹtàlélógójì irú ẹ̀. Olúfẹ́mi Ọdẹ́kúnlé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Láti túbọ̀ jẹ àwọn ìròyìn tó ń jáde láti iléeṣẹ́ wa, ẹ̀jẹ̀ gbádùn rẹ̀ lè kàn sí wa lórí ẹ̀rọ GoTV ìkànnì 24 channel 134 àti ní ẹ̀rọ Startime ìkànnì 53 channel 113. Kí n tó máa lọ,
ìbáyégbádùn àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló jẹ́ ìṣèjọba tó wà lóde báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ lógún nítorí náà ẹ jẹ́ ká gbárùkù ti ìjọba nínú àwọn àyàn àti làákàyè láti gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ gòkè àgbà yóò jù wá ṣe láṣẹ Èdùmàrè. èyí ló pin ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wa fún ti ọ̀sán èyí yòókù tún di ní aago 8:00 àbọ̀ lálẹ́ nígbà táwọn mú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wá fún yín títí gbà